kòjò ní korú ẹ̀gbẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni ẹni tó gbọ́ fọ́ọ̀mù ọ̀fẹ́ èèyàn tó mọ̀ fò gbọ́ ifá èèyàn tó tún wá gbọ́fá tó mọ̀ fò mọ̀ pé ifá ń tà lọ́fà torí tá a bá gbọ́fá tá a mọ̀ fà fàlàfàlà lájì fà láàrin tá a fà tà lọ́fà etí yín mélòó ẹ wo ẹ lówó ju Dangote ẹ lówó ju Ọ̀tẹ́dọ́lá ẹ lówó ju mẹkadẹnuga lọ èmi ni mo sọ bẹ́ẹ̀. ìtàfẹ́ náà nù. kí ló jẹ́ pẹ́ǹsẹ̀ mẹkáníìkì pẹ́ rówó ẹ kú ọ̀lẹ́ ẹ̀ ní sọkàn lẹ́ẹ̀mọ́ ẹ tún lọ sókè òkun. ká mọ̀ gba dọ́là. ẹ fẹ́ mọ̀ gba dọ́là ọ̀rọ̀ tẹ́ ẹ bá wá mo ti bá wọn ìyá mi sọ̀rọ̀ wọ́n pé kí n fún yín kínní ẹ wò mí wò ẹ gbọ́dọ̀ ṣépè tí n bá ilé gbé ilé yìí lọ gbogbo nǹkan tí a fẹ́ ni ká sọ sí èmi ni mo sọ bẹ́ẹ̀ ẹ lọ fẹ́ gbanú ẹ̀yin méjèèjì. èmi máa gba èmi lọ gá. wọ́n lọ́gàá náà ló máa kọ́ sórí ibú. bóyá kẹ́ ẹ wá mọ̀ lọ sí èsè pẹ́ tí wọ́n mú ẹbọ jẹ. ọwọ́ àlàáfíà rẹ dà. wò mí wò tí n bá ilé gbé ilé ọlọ́tọ̀ ọba ilé ṣépè ijókíjó níjó àsínwìn ayọ̀káyọ̀ láyọ̀ dèdè àdúrà ní kò ṣe sí gbogbo nǹkan tó ọba fẹ́. bàbá tí mo lè gbé kọlù. níbo. lásìkò yìí ló tún fẹ́ gbé kọlù. dé kọ́sà àti má ṣe pé. hello. ibẹ̀ yóò jìnnà ìrò bí mo lè mẹ́ẹ̀kì ẹ̀. ilé mẹ́ẹ̀kì ẹ̀. lóde ṣé mo ṣe pé ní. ẹ kọ́ mi ní. Limau. orí rẹ ti burú ó ti ṣòfò dànù ó ti ṣẹ̀sìn lẹ́dẹ̀ mo ti activate rẹ̀ àwọn ìyá mi ti gbà. bàbá sáwọn òyìnbó gbọ́ ìgbà àwọn ìbọn lágbọ́ English ni. láì ṣe Queen of England. wọ́n gbọ́ sọ́pọ̀ ti lọ.